ẹ kọ́kọ́ dárúkọ yín fún wọn náà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ ni US Imam tí mo jẹ́ olórí ikọ̀ àwọn agbẹjọ́rò tí ó ń ṣe aṣojú bàbá wa Òkútagidi níbi kéèsì ti Upper Area Court 1 nílọrin. Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back. Lónìí gan inú mi tún dùn pé kóòtù fúnra wọn gan fi hàn gbogbo ayé gbogbo àwọn tó wà nínú kóòtù yìí pé àwọn kò ní kangaroo. Àmọ́ tí ó ṣẹlẹ̀ ní pé ní bí ọ̀sẹ̀ tó lọ wọ́n sáàbù wa ní application talọ́lọ́hún tí àwọn lawyers rẹ̀ prepare pé àwọn conditions bẹ́ẹ̀lì tí wọ́n fún un nípa àwọn ọ̀ka kí kóòtù ọba wọn pé 7 years tax ní paragraph 9 affidavit wọn ṣùgbọ́n nígbà tí èmi àtàwọn yòókù mi ta jọ jíròrò ta ṣàṣàrò lérí rẹ̀ afẹnukò kìí ṣe wípé ní ta lè fi tako application yẹn àmọ́ afẹnukò wípé kí gbogbo ayọ́mọ̀mọ̀ rí wa nírí pé bóyá à ń pasecute rẹ̀ nígbà pé a kàn fẹ́ fìyà jẹ Talọ́lọ́hun bẹ́ẹ̀ tó bá sì jẹ́ pé ó bá fẹ́ jìyà kó jẹ́ káwo rojọ́ wa tó bá ti pé tó bá sọ òótọ́ ni so be it kìí sì ṣe pé bóyá ariwo táwọn ti ń pariwo lórí social media ń pa ní lọ́wọ́ láfi wá takò kọ́ gbogbo ariwo wọn kọ̀ràn wa kò sí kankan lára wa ṣùgbọ́n a kàn wó pé òkè káàánú tiẹ̀ fún ní reprieve díẹ̀ nítorí pàtàkì sí wa ni pé kọ́sà mọ́ wá kóòtù so ìgbà tí wọ́n pe case a sọ fún kóòtù pé kóòtù bí wá wípé sáà takò wa ni pé takò so long tó a ti jẹ́ wípé kò ní sá lọ kọ́mọ̀ sá lọ ní tọ́kàn wa àti safety rẹ̀ kò sí ní ta fẹ́ fòkú rẹ̀ ṣe tó bá ti kú lè rí prosecute mọ́ kò sẹ́nìkan tá lọ mú instead rẹ̀ so a fẹ́ kó kú àwa là ń organize fún security tó ń protect rẹ̀ so that kò fi ní wọn fi ní attack rẹ̀ so fúnra kóòtù gẹ́gẹ́ bí kóòtù tí nǹkan yé tó mọ lọ láwọn adájọ́ yẹn àwọn fúnra wọn ní táwa ti rí tá a fi fẹ́ takò láwọn tá a tún fi takò mọ́ òun náà ní paragraph 9 affidavit wọn kóòtù gangan ló wá take wọn up lérí rẹ̀ wípé níta sọ́ńbì yìí kò correct torí pé àwọn ò sọ wípé kí wọ́n lọ wá tax ọdún méje wa ọdún mẹ́ta náà ni àwọn ò sì dárúkọ mọ́gàjí àwọn ò dákọ aláǹgbá nítawọn sọ ni pé community leader kódà tó wá jẹ́ pé lórí community Yíbò tí ń gbélẹ̀ ìjìnlẹ̀ bá mú wá àwọn ọgbà àwọn òfìgbà kankan sọ wípé mọ́gàjí àbí dáúdù àbí aláǹgbá kò sí mbẹ àwọn ò sì dárúkọ ọdún méje èmi wá sọ mú kóòtù pé paragraph gangan là á fẹ́ fi takò tẹ́lẹ̀ kó tó di pé a tún wá fẹnu kò sí pé ká mọ́ takò so ní ṣókí kóòtù wa ní pé tó bá dijọ́ Monday tó ń bọ̀ ká wá gbọ́ ruling lórí àbájáde ṣé àwọn reduce rẹ̀ àbí wọn ní reduce rẹ̀ torí agbára yẹn ọwọ́ kóòtù náà ló wà àmọ́ kóòtù jẹ́ kó yé wọn pé nítorí pàtàkì sí kóòtù òun náà ni pé kó má sá lọ pé tí ó bá ti sá lọ kí ká má continue pẹ̀lú kéèsì. ìbéèrè ẹ̀yin tẹ́ ń kọlù wa wọlé sórí line yẹn dákun torí ọ̀nà ẹ má pè sórí line tá a fi ń ṣe fídíò yìí mọ́ ẹ má lè ní understanding wípé ẹnìyàn ò ráyè láti gbé kọlù wọn ẹ dákun ẹ jẹ́ ká máa lo ẹ̀kọ́ tá ẹnìyẹn lọ US Imam. Yes sir. Ǹjẹ́ n tí wọ́n gbé wá ilé ni affidavit tí wọ́n gbé wá yìí ṣé ẹ ní ẹ̀tọ́ àti takò dáadáa tí bẹ́ẹ̀lì yẹn tí ò ní reduce ẹ̀. a ní ọ wà dáadáa mo sì ti sọ nísìnyí pé kódà paragraph 9 wọn gan ó ti fún wa láǹfààní ká takò àmọ́ gẹ́gẹ́ bí ìjọmọlúàbí ìjọmọnìyàn tí ń gbé kálukú ní ṣe ń gbé ẹ̀yìn ní gbé àwa náà ká tiẹ̀ kún fojú àánú wo òun náà díẹ̀ la fi gbogbo kọ́mítì wa lọ́fẹ̀ẹ́nu kò pé ká má ọ̀pọ̀sì rẹ̀ àmọ́ kìí ṣe pé n tá fi ọ̀pọ̀sì rẹ̀ ò sí inú tí wọ́n fáìlì àmọ́ tá a bá ọ̀pọ̀sì rẹ̀ náà kóòtù ló lágbára láti sọ wípé tí wọ́n gbé wá àwọn gbà àbáwọn ọ̀gbà. ẹ dákun mórí tí adájọ́ ń hákìú gangan fúnra wọn pẹ̀lú lọ́ọ̀yà tó wá rẹpísẹ́ǹtì wọn tí adájọ́ yẹn sì ń jẹ́ kó yé wọn wípé n tí wọ́n ń sọ níta
àwọn ò deserve láti wá explain anything kí ni tí ó ṣẹlẹ̀ láàrin yẹn gẹ́gẹ́. ọ̀rọ̀ èyí tí mo ti sọ lẹ́ẹ̀kan náà ni pé ọ̀rọ̀ táàkì tí wọ́n ní ọdún méje náà làwọn kọ síbi àfidábìtì wọn kóòtù wa ní pé àwọn ò béèrè fún tax clearance ọdún méje pé ọdún mẹ́ta làwọn ń béèrè fún àwọn ò sì béèrè aláǹgùá àbí dáúdù àbí mọ́gàjì àwọn kàn ní pé ẹni tí ọ̀kan náà àwọn sureties méjèèjì gbọ́dọ̀ jẹ́ a community leader tí ó sì ń gbé nílẹ̀ yìí tó ṣe wípé tí Tarọlọ́hun bá sá lọ àwọn òun làwọn gbà mú gbèsò àwọn lẹ́tọ̀ọ́ láti ní ìjánu rẹ̀ lọ́wọ́ pé because àwa ti sọ wípé already àwọn kan ti ready láti gbé e sá lọ pé nínú affidavit wọn tọ̀hún wọn àti deny paragraph wa yẹn níbi ọ̀rọ̀ bẹ́ẹ̀lì rẹ̀ tàkọ́kọ́ wípé kò ní sá lọ so pé so ìyún àwọn náà ń gbé yẹ̀wò àwọn síbẹ̀síbẹ̀ àwọn àìdínáyìn rẹ̀ pẹ̀lú àìdínáyìn rẹ̀ náà ó yẹ káwọn ó refuse bẹ́ẹ̀lì rẹ̀ outrightly ni pé àwọn làwọn tún wá lo agbára àwọn pé káwọn ó fún un ní bẹ́ẹ̀lì so pé àmọ́ gbogbo èyí táwọn ń sọ yìí àwọn ò jẹ́ ẹnìkankan ní gbèsè káwọn máa ṣàlàyé fún ẹnìkankan àwọn lè dákẹ́ káwọn máa sọ nǹkankan kí ẹgbẹ́ méjèèjì ó sì ṣàròyé tí wọ́n ṣe káwọn ó sì ṣerú ní àwọn ibi tó bá já sí ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó lọ ibi tó bá fẹ́ tún gbé lọ. alhamdulilayi ẹnu tí mo ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà nù tẹ́ bá ní àwọn àfikún míì náà káwọn tí ó lè ṣàwọn ará ilé láǹfààní. ìwọ ọmọlúàbí wa tá a fi ń fọ́lò rẹ̀ bọ̀ òun náà láàmú tẹnumọ́ pé kájẹ́wọ̀n orí wa ní ọmọlúàbí àwọn tí wọ́n ń pè wá ń jàgídíjàgan tó káwọn ní jàgídíjàgan ẹ jẹ́ gbogbo ayé orí wọn káwọn ní jàgídíjàgan tó gbé kọ̀tẹ́ni tí wọ́n lè tàbùkù wọ́n ń tàbùkù àwa wọ́n ń tàbùkù kóòtù wọ́n ń parọ́ kọ́ra àwọn tó lè bú àwọn lọ́balọ́ba wọn àwọn tó lè wọn ní stand up sit down fún àwọn ọba ti. ṣé wọn gan àwọn àṣàyàn lẹ́sàn rè ayọ̀ǹda yín báwọn. This is OĽUA TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.